Ìwé Jóṣúà orí 17 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 18. Èyí sì ni ìpín ẹ̀yà Mánásè, nítorí òun ni àkọ́bí Jósẹ́fù, bí ó ṣe ti Mákírì àkọ́bí Mánásè baba Gileadi, nítorí òun ṣe ológun, nítorí náà ni ó ṣe ní Gileadi àti Báṣánì. Àwọn ọmọ Mánásè yòókù sì ní ilẹ̀ ìní gẹ́gẹ́ bí ìdílé wọn. Àwọn ọmọ Abieseri àti àwọn ọmọ Heleki àti àwọn ọmọ Asieri àti àwọn ọmọ Sekemu àti àwọn ọmọ Heferi àti àwọn ọmọ Semida. Àwọn wọ̀nyí ni àwọn ọmọ Mánásè ọmọ Jósẹ́fù gẹ́gẹ́ bí ìdílé wọn. Ṣùgbọ́n Selofehadi ọmọ Heferi ọmọ Gileadi ọmọ Makiri ọmọ Mánásè kò ní ọmọkùnrin bí kò ṣe ọmọbìnrin. Àwọn wọ̀nyí sì li orúkọ àwọn ọmọ obìnrin rẹ̀: Mala àti Noa, Hogla, Mika àti Tisha. Wọ́n sì wá síwájú Eliasari àlùfáà àti síwájú Joshua ọmọ Núnì àti síwájú àwọn olórí wípé, Olúwa fi àṣẹ fún Mósè láti fún wa ní ilẹ̀ ìní láàrin àwọn arákùnrin wa, nítorí náà ó fi ilẹ̀ ìní fún wọn láàrin àwọn arákùnrin bàbá wọn gẹ́gẹ́ bí àṣẹ Olúwa. Ìpín 10 sì bọ́ sọ́dọ̀ Mánásè, láìka ilẹ̀ Gileadi àti Báṣánì tí ń bẹ ní ìhà kejì Jọ́dánì, nítorí tí àwọn ọmọbìnrin Mánásè ní ilẹ̀ ìní láàrin àwọn ọmọ rẹ̀ ọkùnrin. Àwọn ọmọ Mánásè ọkùnrin yòókù sì ní ilẹ̀ Gileadi. Ààlà Mánásè sì lọ láti Aseri dé Mikmeta àti ń bẹ níwájú Ṣekemu. Ààlà náà sì lọ títí ní ìhà ọ̀tún sọ́dọ̀ àwọn ará Eni Tapua. Mánásè ni ó ní ilẹ̀ Tapua, ṣùgbọ́n Tapua ni ààlà Mánásè jẹ́ ti àwọn ọmọ Efraimu. Ààlà rẹ̀ sì sọ̀kalẹ̀ lọ sí odò Kana ní ìhà gúúsù odò náà. Ìlú Efraimu wọ̀nyí wà láàrin àwọn ìlú Mánásè. Ààlà Mánásè pẹ̀lú sì wà ní ìhà àríwá odò náà, ó sì yọ sí òkun. Ní ìhà gúúsù ti Efraimu ní àti ní ìhà gúúsù ti Mánásè ní òkun sì ní ààlà rẹ̀. Wọ́n sì dé Aseri ní ìhà àríwá àti Iskari ní ìhà ìlà oòrùn. Mánásè sì ní Isakari àti ní Aseri, Betiṣeani àti àwọn ìlú rẹ̀, àti Ibleamu àti àwọn ìlú rẹ̀, àti àwọn ará Dori àti àwọn ìlú rẹ̀, àti àwọn ará Enidori àti àwọn ìlú rẹ̀, àti àwọn ará Tanaki àti àwọn ìlú rẹ̀, àti àwọn ará Megido àti àwọn ìlú rẹ̀, àní òkè mẹ́ta náà. Ṣùgbọ́n àwọn ọmọ Mánásè kò lè gba ìlú wọ̀nyí. Àwọn ará Kénáánì sì ń gbé ilẹ̀ náà. Ó sì ṣe nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì ń di alágbára, wọ́n mú àwọn ará Kénáánì sìn, ṣùgbọ́n wọn kò lé wọn jáde pátápátá. Àwọn ọmọ Jósẹ́fù sì wí fún Jóṣúà pé, èéṣe tí ìwọ fi fún mi ní ilẹ̀ kan àti ìpín kan ní ilẹ̀ ìní? Bẹ́ẹ̀ ni ènìyàn ńlá ni mí, níwọ̀n bí Olúwa ti bùkún mi títí di ìsinsìnyí. Jóṣúà sì dá wọn lóhùn pé, bí ìwọ bá fẹ́ jẹ́ ènìyàn ńlá, gòkè lọ sí igbó kí o sì ṣánlẹ̀ fún ara rẹ níbẹ̀ ní ilẹ̀ àwọn Pẹ́rísì àti ti Refaimu, bí òkè Efraimu bá há jù fún ọ. Àwọn ọmọ Jósẹ́fù sì wí pé, òkè náà kò tó fún wa. Gbogbo àwọn ará Kénáánì tí ń gbé ilẹ̀ àfonífojì sì ní kẹ̀kẹ́ irin, àti àwọn tí ń bẹ ní Betiṣaani àti àwọn ìlú rẹ̀, àti àwọn tí ń bẹ ní àfonífojì Jesreeli. Jóṣúà sì wí fún ilé Jósẹ́fù àní fún Efraimu àti fún Mánásè pé, ènìyàn ńlá ni ìwọ sì lé agbára púpọ̀. Ìwọ kì yóò ní ìpín kan ṣoṣo, ṣùgbọ́n ilẹ̀ òkè yóò jẹ́ tìrẹ. Nítorí tí ìṣe igbó ìwọ ò sì ṣán, àti iná rẹ̀ yóò jẹ́ tìrẹ. Nítorí tí ìwọ ò lé àwọn ará Kénáánì jáde, bí ó ti jẹ́ pé wọ́n ní kẹ̀kẹ́ irin ni, tí ó sì jẹ́ pé wọ́n ní agbára.